Hi everyone, welcome to my channel. Ǹjẹ́ ẹ wá ń sọ fún wa wípé ká ní pé àwọn òyìnbó wá tán wá fún wa ní àwọn nǹkan ìṣègùn tiwọn, ìyẹn ẹ̀yin ṣé ẹ̀yin wá ń sọ fún wa wípé iṣẹ́ ìṣègùn ilẹ̀ Yorùbá ilẹ̀ káàárọ̀ oòjíire ṣé ó tó wa láti lè wo gbogbo àìsàn? Lágbára iṣẹ́ àlá o, lágbára Ọlọ́run abẹ́ẹ̀gbọ́ iṣẹ́ ìṣègùn yìí ó tó wá jẹ ó dẹ̀ tó wá wo ara wa sàn. Ó ti wà nù Báíbù wá pé ewé àti egbò ká fi máa ranra wa lọ́wọ́ àbẹ́ẹ̀gbọ́ tí ò bá tó wò wá ṣiṣẹ́ wo ara wa sàn wọn ò ní kọ́ wá láti inú Báíbù. Ẹ gbọ́ yé bá mi ẹ mọ̀ pé oògùn tí wọ́n ń ṣe fún wa láti kíní yẹn lára ewé àti egbò yìí náà ó wà nù míì náà ọ̀nà tí wọ́n gbé gbà ní ló yàtọ̀ sí tiwa. Ẹ ṣeun bàbá, ṣùgbọ́n wá rí i pé àwọn òyìnbó ní oògùn òyìnbó táwa ń lò wọn kì í pe ọ̀fọ̀ sí, ṣùgbọ́n wá tún wọ́n pé àwọn oníṣègùn àwọn oògùn kan wà tó máa ń pe ọ̀fọ̀ sí. Ẹ jọ̀ọ́ bá wa ṣàlàyé ẹ̀. ẹ ṣe olóòtú ó máa ń rí bẹ́ẹ̀. Ẹ gbọ́ Yorùbá mi lára nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn pé èèyàn máa ń gbé nǹkan ẹ̀ lárugẹ ni nǹkan tó jù nù tàwa Yorùbá nìyẹn. Ṣé ẹ mọ̀ pé àwọn òyìnbó nǹkan tí wọ́n nígbà tí wọ́n ṣe tiwọn lọ́hùn nǹkan tí wọ́n fi ṣe àwa ò rí, kì í ṣe pé ṣe náà gbé síta tí wọ́n ń ṣe lójú gbogbo èèyàn àmọ́ gbogbo nǹkan tán ti ṣe sí lọ́hùn. Àbẹ́ẹ̀gbọ́ Yorùbá mi wọ́n kàn ti páàkì ẹ̀ tí wọ́n ẹ mọ̀ pé ó ti ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ń bí náà sì a máa páàkì jẹ̀dí sínú ìgò a máa páàkì ògùn ibà ògùn ojú sínú láìlọ́ọ̀nù. Ṣé wọ́n bóyá wọ́n pe fásitì lọ́hùn bóyá wọn ò pe fásitì ẹ̀ lè sọ wọ́n ti páàkì ẹ̀ sínú láìlọ́ọ̀ tó bá ṣe lójú wa la máa jọ ọmọ bọ́ ṣe ṣe lọ gbàdúrà wa. Àṣẹ bàbá, ẹ ṣeun gan. A tún wá rí i pé ẹ mọ̀ ìṣòro tó ń kojú àwọn èèyàn láyé tá a wà yìí ń sìn bíi kó jẹ́ bí àìsàn ọ̀tọ̀ nìyẹn tàwọn àìsàn yẹn lẹ́ti fi ẹnu bà yìí, ṣùgbọ́n wá jẹ́ àwọn ilé tó jẹ́ pé a lè fojú rí tí ò ń ṣe pé àìsàn bí irú ẹni tí ọ̀nà ẹ̀ ò lọ déédéé tí ò ná bó ṣe yẹ kó ṣe lọ. Ǹjẹ́ àwọn oníṣègùn náà wà lára àwọn tó lè bá ènìyàn tán ìṣòro apá abẹ́yẹn sà? Àdúrà gbà inú adùn ẹ̀ràn abọ́ ó wà dáadáa rẹpẹtẹ òun gan ló pọ̀ jù torí èèyàn ọmọ ẹni tó ń ṣe òun ọjọ́ tí èèyàn bá ti mọ̀ pé lágbájá ló ń ṣe òun kò ní sàn mọ́ àbẹ́gbọ́ torí wọ́n máa jìjọ máa ṣọ̀tá lọ ni lágbájá ló ń ṣe òun wọn ò ní kíra mọ́ wọ́n bá ríra wọn inú wọn ò ní dùn síra wọn ṣé ó fẹ́ sàn nìyẹn. Èèyàn gbọ́dọ̀ mẹ́ni tó ń ṣe òun bí kì í ṣe pé Ọlọ́run jẹ́ kí n ṣẹ́gun ọ̀tá ló máa sọ. Ó wà dáadáa tó bá dọ́dọ̀ oníṣègùn lóòótọ́ tí wọ́n bá dà níyan ẹ̀ wò tán bá rí i pé àtọwọ́ ayé ni ìmí ìwà wọ́n máa wẹ̀ fún ni ìmí ìwà àgbo ni ìmí ìwà ìwẹ̀ odò wọ́n máa ní kó lọ sódò àbẹ́ẹ̀gbọ́ ẹlòmíì wà iṣẹ́ ẹ̀ ń jẹ́ pé ẹyẹ lé ló máa fi ṣe kankan kẹmọ bógun náà ṣe le tó ìmí ìwà kankan mẹ́sàn-án náà máa ní kó wẹ̀ ìmí ìwà wọn máa ní kó fi epo para ní. Ó wà dáadáa ká máa sọ̀rọ̀ púpọ̀. Ó yé bàbá. Ó yé yín. Ó yé bàbá. Fún àǹfààní níbi tó jẹ́ pé ọ̀nà àdẹ́là fún. Bẹ́ẹ̀ ni sà, fún àǹfààní àwọn ọmọ Yorùbá tó ń sá sẹ́yìn àbáwọn ọmọ aláwọ̀ dúdú káàkiri àgbáláyé tí wọ́n ń sá sẹ́yìn fún iṣẹ́ ìṣègùn ilẹ̀ káàárọ̀ oòjíire àti ẹ̀sìn àbáláyé wa náà ni a ṣe ń béèrè àwọn ìbéèrè kankan kẹ́ ẹ lè bá wa yànnà náà fún wọn kó lè yé wọn dáadáa. A mọ̀ pé kò ṣe gbogbo ẹ̀ lẹ́lẹ́sẹ̀ síta sà, ìyẹn gan àwọn yẹn ló jẹ́ àṣírí ti tọ̀dọ̀ ti Yorùbá bíbà ìyẹn yé wa sà. Ẹ jọ̀ọ́ wá bá wa ṣàlàyé náà lẹ́ẹ̀kan sí ǹjẹ́ tí èèyàn bá wá jẹ́ pé ó níṣòro àwa rò pé oníṣègùn kàn jẹ́ ẹni tó ń ṣe ìṣògùn ṣe kan bá ṣe kan
ọ̀nà wo wá ni oníṣègùn ṣe wá ń jẹ́ tó bá lè yẹn wá spiritual wípé èèyàn tó jẹ́ pé ó máa ń bá àwọn ẹ̀mí tá a lè fojú rí tán dẹ̀ ràn yàn lọ́wọ́ ṣẹmọ̀ nínú babaláwo wá ní òrìṣà Ògún Ṣàngó oríṣiríṣi àwa ti gbà pé àwọn babaláwo àbá olórìṣà ló súnmọ́ àwọn òrìṣà tá a fojú rí wọ̀nyí ẹ jọ̀ọ́ àwọn wo wá ni oníṣègùn wá fara mọ́. ẹ ṣé olóòtú oníṣègùn náà bẹ́ẹ̀ ló wà nìyẹn abẹ́ gbọ́ ẹlòmíì wà tá a bá nàná ẹ̀ wò tó bá débẹ̀ yẹn tí gbogbo ẹ̀ bá dí ogun ìdílé ló ń bàjá abẹ́ gbọ́ ó lè jẹ́ òrìṣà kan wà nílé wọn tá a máa ní kó lọ bọ ẹ gbọ́ Yorùbá mi ó lè jẹ́ òòṣà kan ló máa wà nílé wọn tó máa ní kó lọ bọ ó lè jẹ́ eégún ló máa wà nílé wọn tó máa ní kó lọ bọ abẹ́ gbọ́ ó lè jẹ́ bàbá ẹ̀ látọ̀run náà máa ní kó lọ ṣe sàárà fún bàbá ẹ̀ kọ́nà lè là fún á dẹ̀ ṣe gbogbo ẹ̀ á dáa kì í ṣe gbogbo ẹ̀ náà ni wẹ̀ kì í ṣe gbogbo ẹ̀ náà ni tutù. ẹ ṣeun bàbá ẹ jọ̀ọ́ ká tó máa kásẹ̀ ilẹ̀ díẹ̀díẹ̀ ẹ jọ̀ọ́ bàbá àwọn oníṣègùn tí ò bá wá ní ọ̀sán yìí kí wàá ní nǹkan táwọn fi ń béèrè tán fi máa mọ̀ pé kè ọ̀nà báyìí nìkan yà sí láti tọ́jú èèyàn sà. ẹ ṣé mo dúpẹ́ irú ẹ̀ náà mo sọ lẹ́ẹ̀kan ṣé ẹ̀ ń gbọ́ Yorùbá mi ẹlòmíì wà wọ́n ń lo ọ̀sán yìí rárá ìbéèrè tán fi ń béèrè nǹkan wò pé ríṣiríṣi tí ó yé yín nǹkan kan wà náà wọ́n ń pè ní ìpawọ́ ẹ gbọ́ ọ̀nà ẹ̀ jìn díẹ̀ síbí ìbàjẹ́ kẹrí ṣùgbọ́n wọ́n ní ó dójú nǹkan tí a máa ń. bẹ́ẹ̀ ni ó yé baba. a dẹ̀ fi béèrè ọ̀nà èèyàn ìmí wà òbí irú àwo tẹ̀ ń wò lẹ́yìn náà kẹrí wọ́n á dà á wò nǹkan tó bá sọ jáde a ti mọ̀ àlàyé tá a bá ṣe fún lòun náà máa fi mọ̀ pé wọ́n ti kọ nǹkan tó ń bá òun jà. ó yé baba wọ́n ti mọ nǹkan tó ń bá wa. ó yé baba ẹ ṣé baba.